Rẹ̀mílẹ́kún olóhùn yọ̀ tún ti débi bí mo ṣe ń dé o. Mọ́mì Àjíkẹ́ bí n ló gbé mi débi o. Mo kí yín kú ọdún o. Èní lọ́jọ́ kẹta nínú oṣù kejì nínú ọdún tá a wà yọ ọjọ́ wọn bí yín sáyé lọ́jọ́ ọjọ́ tí o. Lọ́jọ́ wọn mi kí màmá kú ewu ọmọ. Lọ́jọ́ wọn mi kí bàbá kú ewu ọmọ. Tí wọ́n wí pé ẹ̀kú ọwọ́ lò omi ẹ̀kú ọwọ́ lò omi mọ́mì mo kí yín kú ọdún o. Mo ní ń pẹ́ gbó bí olúgbógbó ti gbó ẹ bá wọn gbó bí olúgbógbó ti gbó ẹ wá gbó bí àwọn àgbà kan wọ́n fọmọ Òṣòǹdè ọ̀run lọ́jọ́ sí bí ń lo wúyọ títí òwú wá dọ̀kìnní kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó mo lẹ́ẹ̀ni mọ̀ sáré ọmọ àbúrò yín ló ní kí yín ó ní wá báhùn kẹ̀gbọ́n òun ó ní mọ̀ kí yín kú ọdún o. Tápà bí ilẹ̀ ti ṣẹ̀ wá lọ́jọ́ ọjọ́ sí o kẹ́ ẹ tó wá tẹ̀dọ́sẹ̀ kò lè Tápà o. Àjíkẹ́ ní Tápà ọmọ àfárọ̀ dáná kúlíkúlí bó ṣeré Tápà mo lè ṣe bó ṣàwẹ̀ Tápà mo lè gbà o ọjọ́ òkú Tápà mi ò kú ní báwọn sí nílé òró ni wọ́n sin Tápà lálẹ́ Ọya àlọ́jọ́ tílé Tápà ń jó Àjíkẹ́ mo sáré tètè mo fẹ́ ẹ kú àní mo fẹ́ bọ́dọ̀ ìyá lọ nítorí àsọkọ́ ṣèbí torí ìsásùn ẹja ni Olúbísí ọmọ aláròlò lẹ̀sìn ẹ̀sọ́ mi ẹ Tápà ọmọ àfárọ̀ dáná kúlíkúlí o. Aya wọn lọ́tọ̀ tèkó lé Èkó àkété ìlú ọgbọ́n àwọn lọmọ ológun kú tèrè àṣà lóògùn òṣà ní ẹsẹ̀ ẹ mọ́ṣọ́ ọmọ kú tèrè òṣògbòbí kú tèrè gborí o ọmọ àrílẹ̀dò pò lé ọmọ àtùpàǹkù gànà àwọn lọmọ àfijú lé ọkọ̀ yìnbọn wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́ Àjíkẹ́ ọ̀bùn wọn wọjà wọn apá sí ọ̀síọ́ ẹ̀yọ́ ń bẹ lẹ́ẹ̀kọ́ lé o. Àjíkẹ́ nínú ilé mọ̀mọ́ rẹ̀ gangan Àjíkẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí o mọ́mì ẹ̀bùn olúwa nínú ilé mọ̀mọ́ ẹ̀yìn gangan àwọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn agbọ́sásá Ògúnmọ̀sá agbọ́yàyà mọ̀mọ́ ìyá Ìbàdàn kúkú ní dàkanlù kan lóko bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbòǹgbọ̀nà sómiso Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀mẹ́rù abẹ́rú mú ọ lójú ogun Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé àwọn nílùú Ògúnmọ́lá olódò létí ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bíi ìjà Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi ń lọ Àjíkẹ́ Àgbàlá Ògúnmọ́lá àwọn tó kókó sáré ẹ̀yìn lọ́mọ ọlọ́pìn máa lé ṣàbọ́láyà kẹlẹ̀ mi já ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn òjò láró mi wẹ̀ nílé arólú òwò ará ògbójò ọmọ kẹ́mi ọjọ́ tọ́ya mo ní ọmọ ṣe gbé mi fún ọ̀yà gùtẹ̀yìn mi ọjọ́ tó sá mo ní ọmọ ṣe gbé mi fún ṣàláwẹ̀ mo ní kẹ́yìn mi wádìí kẹ́ àmúṣẹyọ mo ní kẹ́yìn gbẹdẹ eégún di mẹ́fà ló pín lé kí ní ṣe tóbìnrin ò máa wo pàká ló di mẹ́fà nígbàlẹ̀ o èmi ní ṣe tóbìnrin ò máa wo ẹ̀múṣe mẹ́fà mo lò ọgbọ́gbọ́ ẹ̀wà ṣèkúngún bó ṣe lù ká mi lára bíi àjèrè Àjọkẹ́ ló ní mọ́ kí n yó àbúrò yín mo tún ráyọ̀ ló ní mọ́ kí yín kú ọdún o ó ń pèrè mí ó lóhùn yọ̀ mo ní mo mi gbà o ó ní wá lọ bá nkẹ̀gbọ́n mi òní lọ́jọ́ bí ẹ̀gbọ́n mi mọ́mì mo kí yín kú ọdún o. Àjíkẹ́ ló ní kí n yó aya sunkún gbàdé ló ní mọ́ kí n yó aya wọn ló wúlé òwú ńlá kọ́dà o mo ní bí ẹ̀ẹ́dọ̀wù ẹ̀ bèrè o òwú bí ńlá kọ́dà lọ́jọ́ ọjọ́ sí bẹ́ẹ̀ ẹ̀ẹ́dọ̀wù ẹ̀ bèrè o. I'm very sorry. I'm just here to wish somebody happy birthday. Happy birthday, I wish you long life and prosperity from your lovely sister Moturayo Àjọkẹ́ Aya Sokungbade. Thanks to everyone.